ìmẹ̀kọ àfọláwà yìí àwọn nínú owó dé lábẹ́ kábíyèsí wa ṣọ̀gbọ́gùnmi owó dé la wà yìí Yorùbá nation ló kó ibà àti ṣe tá àti lọlé wa àwọn ò sí pẹ̀lú location 419 mọ́ àwọn lọlé ní ilé làwọn lọ ilé ti yá gbogbo ọmọ Yorùbá ẹ parapọ̀ àwa ní owó dé ìmẹ̀kọ àfọ̀ báyìí mega rally ìmẹ̀kọ àfọ̀ agbẹtẹrù tọmọ ọkùnrin obìnrin ọmọdé àgbà ẹ jáde ọtúyàyà àwọn ò sí àsí pẹ̀lú location 419 mọ́ àsí pẹ̀lú Nàìjíríà mọ́ àsí pẹ̀lú Nàìjíríà mọ́ ẹ jáde ẹ ayọ̀ lẹ́dì tálẹ̀ Yorùbá nation ayọ̀ lẹ́dì ló gbó ibà òṣèlú Fúlàní mọ́ lọ́wọ́ yẹ kó máa rìn kiri tí ọmọ Yorùbá náà wà ilẹ̀ Yorùbá náà ń pè bí òṣèlú Fúlàní mọ́ àwọn òṣèlú mọ́ àwọn òṣèlú Nàìjíríà olùkọ́ republic lábẹ́ nítorí ìní kò ní dọ́dún tó ń bọ̀ orílẹ̀-èdè Yorùbá ọmọ Yorùbá 2022. ilẹ̀ Yorùbá ti dúró. Ó ti dúró. Owó làwọn tẹ̀lé. Àtẹ̀lé Tinubu, àtẹ̀lé Obi, àtẹ̀lé Atiku. Kò sí tó kàn. Tí ó bá ti sígbò, kò sí kankan. Kò sí àgbà. Yorùbá nation. Lóko ibà òun ní eré ṣe. Orílẹ̀-èdè Yorùbá náà jẹ́ fún. Òun ní. Èdè olúwàdí lẹ́nu wa. Ó dùn ju ká sòyìnbó lọ. Àwọn ọ̀ṣọ́mọ Gẹ̀ẹ́sì. Aṣọ́mọ Gẹ̀ẹ́sì. Àwọn ọmọ Gẹ̀ẹ́sì jọ sòyìnbó wọ́n kí fá ní Yorùbá. Ilé náà wò ní gbẹ́sẹ̀ wa lárugẹ. Adé o. Dandan ni ó ti dúró. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Kò sí ìfàsẹ́yìn lógo ibà. Ó dúró. Kí ló ṣẹlẹ̀? Ó yà kí ló ṣẹlẹ̀? Ó jáde ẹ̀. Lógo ibà. Àṣẹ́rù Nàìjíríà mọ̀. Ọmọ Oòduà lápapọ̀ ilé ní ìwọ bá wà. Yorùbá nation ó dúró ó ti ṣẹ̀ nílẹ̀ Yorùbá ṣẹ́rí báyìí Olúwa Máyọ̀sọ́lá Ìgbòho Òòṣà ṣẹ́rí bá mi Òòṣà Olúwa mi ẹ̀rọ Ìgbòho Òòṣà ẹ̀kọ̀ọ̀kan Fúlàní Òòṣà ẹ̀kọ̀ọ̀kan Fúlàní. Ó bàbá dá mi. Yorùbá nation ni a fẹ́ o. Ni a fẹ́ o. Yorùbá nation ni a fẹ́ o. Nílẹ̀ wa. Ọmọ ìyá mi. Tálẹ̀. Àwọn tí Koiki Media ti wọlé. Wọ́n jẹ́ nìyẹn. Yorùbá nation. Yorùbá nation.
ẹ bá jó ní ẹsẹ̀ jó ní ẹsí ẹ má kó jọ ẹ má kó jọ ẹ má kó jọ ẹ má kó jọ ẹ bá jó ní ẹsí ìlú Mẹ̀kọ ìlú Owódé ìlú Ìlara lọ sí Bẹ̀nẹ̀ òun láwa yìí bóyá jẹ́ nìyẹn. Great Koiki Media. Great Koiki Media. Karo. All everything. Àmọ́ Koiki ti wọlé ṣẹ́ẹ̀rì báyìí. Ṣẹ́ẹ̀rì bóyá jẹ́ nìyẹn. Ṣé wọ́n yá sí wọn tó lè sọnù bẹ́ẹ̀? Pé ìlú face ni àmọ́ ẹni tí wọ́n ẹgbẹ́ síbẹ̀. Mama, ẹ̀yà fẹ́ gbọ́n ẹ báàgì sí ni àwọn ọmọ Koiki. Ẹ bá wa láàdẹ, ẹ bá wa láàdẹ, ẹ bá wa láàdẹ, ẹ bá wa láàdẹ jọ. Sáìdì re ó wálé ọmọ ìyá mi. Sáìdì re bóyá jẹ́ nìyẹn. Sáìdì re I cite you. Bóyá jẹ́ nìyẹn. Yóò bá sí gbòòrò. Kó sí Yorùbá nation. Ó bá wá tẹ̀lé. Òun ni o. Ó ti bàbá àti Akíntúndé. Ó ti gbà fún Nàìjíríà. Ó ti gbà fún Yorùbá nation láti. Ìwọ ló ní ṣòro ẹ̀. Alákìsà tó jó lóru. Gbogbo ilé Amọ̀lọ́lá. Yorùbá nation là ń béèrè o. Bóyá jẹ́ nìyẹn o. Alákìsà tó jó lóru. Ṣé rí i pé gbogbo ilé Amọ̀lọ́lá. Yorùbá nation là ń béèrè o. Ṣé rí i ká mórí wa mọ́rùn wa ẹ gbàgbé àti gba Yorùbá nation. Ẹ jọ ń bọ́ láwọn àgbà bẹ́ẹ̀ni ẹ jọ àmàlẹ́gàjọ lọ sí ẹ̀rọ ọba yé wa ẹ sọ wọ́n ní mọ́tò yẹn. Náà nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn méjìlá èèyàn kan pé la máa mú. Yóò máa ya plan báyìí máa rìn. Tí kò ní sí pé bóyá ó máa di. Ọmọ yé wa èèyàn kan la ní bóyá ẹ̀nà máa lì ẹni tó wọn máa dàrẹ́ tẹ́ ní mọ́tò lọ sí tó wọn fẹ́ lọ tó ní sí yẹ́gẹ̀ ní adíyà ẹgbà báyìí òun la ní ìdí báyìí o. Ìjọba bá ti ń lọ. Àfẹ́dí àyèdè o. Oníkàdé ọ̀dọ̀ wa wọ́n ṣàdúrà máa ẹ̀dá ìlú ká tó síbítà lè wọ̀ ní Owódé yìí. Àfẹ́dí àyèdè. Kò síbítà wà lóde wọ̀ àwọn náà kì í ṣe bọ̀tà ojú wa lè fún ẹ̀. Àfẹ́ kí ẹnìkan ní ẹgbà báyìí àfẹ́. Tó bá bẹ́ẹ̀ nìkan ló máa fọwọ́ tí ààrẹ ẹni ló máa pẹ̀lú ní mọ́tò ó yá gbà báyìí o dábàá ìgbésẹ̀ ní máa ní sọ̀rọ̀ àwọn máa ṣe. Bọ̀dá ní láti mọ̀ náà nìyẹn. Kó má lọ sí pé ẹgbà bí ẹ má gbà bí ẹgbà bí ẹ má gbà bí. Tafẹ́ avoid planning. Esa es la mera ṣàdúrà. Lọ́dọ̀ bàbá. No, ọ̀dọ̀ bàbá. Ó ní bàbá kan tó wà nínú. No. Ọ̀dọ̀ lómi ni. Bàbá ti
ṣe tán aṣọ wa jáde padà. Ó yá dìde kó ìjàmọ́ ẹ̀gbọ́n rẹ̀ ká ìjàmọ́ ẹ̀gbọ́n Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá ló jọ mí lójú. Ẹ jẹ́ àgbo orílẹ̀-èdè Yorùbá gbogbo ọmọ Yorùbá ẹ má sùn lẹ́yìn. Torí pé kí ni. Ẹ bá máa ṣí ẹ bá máa like ẹ bá máa ṣí ẹ bá máa like ẹ bá máa ṣí ẹ bá máa like ẹ bá máa love ẹ bá máa ṣí ẹ bá máa like ẹ sọ́dọ̀ káwọn ẹ máa mọ̀ pé yes wọ́n á lè lọ nínú ẹ̀kọ́ ní Owódé ní Àfọ̀n ní Ìlara ní Benin Republic gbogbo ẹgbẹ́ lọ ní tọ́ọ̀chì o gbogbo iye wa pátápátá sọ̀wé jẹ́ nìyẹn o ẹ bá máa ṣí ẹ bá máa like ẹ gbogbo bẹ́ẹ̀ láti máa tọ́ọ̀chì. Wọ́n ní bọ́ká bá síwájú, paramọ́lẹ̀ bá tẹ̀lé. Tí àgbàrú bá ń wó ohun pọ̀ lọ́nà ẹ̀yọ̀ pàpàtà ló fẹ́ tó ẹ̀jẹ̀ kí n sọ. Yorùbá nation, òun ni ọ̀nà iye wá àwọn ọmọ Yorùbá. Ẹ̀jẹ̀ àgbàrú kì í ti bàbá wa. Bàbá wa bá ẹ̀jẹ̀ àbídóyè wọ́n sọ kankan. Màmá wa ìjíbi dídó ní kìí fọ́. Mo ní wọ́n pa ìlú wọn ké dandan. Ẹ̀rí o, jíbi ìparun ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá o. Wọ́n ṣe mú wọ́n dìbò tán lè ṣe ọjà rere ni. Báàmí o, Ìgbòho ṣà. Ìbájẹ́
Ẹ mọ̀ wípé àgbájọwọ́ la fi gbéyàwó jáde ní ilẹ̀ Yorùbá ilẹ̀ bàbá mi tọ́mọ ọdún bàbá Yorùbá. Oòduà awareness! Oòduà awareness! Oòduà awareness! Wait, Johnny! Iṣẹ́ tẹ̀síwájú. Ní kíákíá. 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 Agbára lọ́wọ́ ọlọ́wọ́ ọba ẹ̀mí kúrò ọmọ ọlọ́run ọba. Orílẹ̀-èdè Yorùbá ó yà Yorùbá nation ni a fẹ́ o. Yorùbá nation ni a fẹ́ o. Nílẹ̀ wa nílẹ̀ bàbá wa àwa ò ṣẹrú mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ jọ? Ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ padà wá lórí Omeyo. Ọlọ́kì ṣàkóso Yorùbá. Yorùbá nation. Kẹ́ tó lọ sọ́dọ̀ bàbá wọ́n ní ẹ fẹ́ lọ sọ́dọ̀ bàbá wọn. Kẹ́ tó lọ sọ́dọ̀ bàbá tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ bàbá lẹ lè padà wá dúró bí àwọn tó ń bọ̀ ọ̀ tẹ́ ẹ bá ti kúrò lọ́dọ̀ bàbá ẹ lọ direct. Àwọn kan sì máa dúró bí báyìí àwọn náà ni mò ń sọ náà kì í ṣe gbogbo ìkọlẹ̀ máa lọ sọ́dọ̀ bàbá ń gbàdúrà. Very good idea. Ẹ gbé mọ́tò kan. Yes. Because one day the motor bá jọ move lọ sọ́hùn. Táwọn bá ń dé, wọ́n kò sọ̀rọ̀. Wọ́n kò máa lọ ní. Àwọn tó fẹ́ wà pẹ̀lú ẹ̀ wọ́n pẹ̀lú torí àwọn tó ń bọ̀ ẹ bá dé àárín lọ àárín. No, eléyìí ò lè lọ. Eléyìí ò lè lọ. Kó máa play. Náà ẹ̀yin mẹ́ta ẹ̀yin mẹ́rin ẹ̀yin mélòó kan kẹ́ lọ sọ́dọ̀ bàbá. Àdúrà tí wọ́n bá ti ṣe gbogbo yín ló parí pátápátá. Mi ò fẹ́ kíní o. Náà nǹkan tí mo fẹ́ sọ nìyí o. Ẹgbẹ́ ọ̀bẹ dà bóyá ká pe àwọn tó kù láti jọ wà. Gbogbo ilé pátápátá ẹjọ́ ẹ̀sùnmọ́ wa bí ẹjọ́. Ohun kan ta gan. Wọ́n bí. Oòduà awareness. Oòduà awareness. Ọjọ́ ọ̀la tó dára. Oòduà awareness. Ọjọ́ ọ̀la tó dára. Ẹ̀sùnmọ́ wa bí ẹjọ́. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back.
iwájú la máa lọ àyípadà. Àṣẹ. tá a gbẹ́sẹ̀ lé yìí àfi ká jagun ajagun ṣẹ́gun òde ọ̀run àwọn Oòduà àwọn alálẹ̀ ẹ̀lẹ̀ wọ́n á jagun yìí á dẹ̀ fòkù. Àṣẹ wá. Àti pé orílẹ̀-èdè Yorùbá ó ti yé lọ. Mo rọ̀ yín o mo bẹ̀ yín ẹ̀wù tó wọ̀ yìí bá gbọ́dọ̀ ti wá náà orí sílẹ̀ Abẹ́òkúta ẹ̀yìn. Ẹ jọ̀ọ́ máa wá bẹ́ẹ̀sì fún bàbá wa yìí. Ẹ bá mi wá bẹ́ẹ̀sì. Ẹ jọ̀ọ́. Ọba rẹ̀ ní mi lábẹ́ wọn ní kán fi yẹn lẹ̀. Àwa ò fẹ́ mixture. Bóyá jẹ́ nìyẹn. Bá a ṣe dúró yìí ló fẹ́ tó ti gbogbo wa lórí. Àwọn ọ̀ṣọ́mọ lókèjọ́ fún wọn nà yẹn. We are for Yorùbá nation. Ó dẹ̀ ti set. Ó ti zẹ̀. Ó ti dúró. Ẹni tó bá ní kò tí dúró ń tọrọ ẹ̀ ni. Bóyá jẹ́ nìyẹn. Láṣẹ Ìdùmarè. Àwọn iṣẹ́ ti fa. Jọ̀wọ́ o, jẹ́rí tẹ́ ẹ bá ṣe ń lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní pẹ̀lẹ́tù tẹ́ ẹ bá rónílé bírèsẹ̀ tẹ́ ẹ bá rálejò bírèsẹ̀ jẹ́rí ní ọ̀nà wa yìí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìlú wà ní ọ̀pọ̀. Ẹ jọ̀wọ́ mi ò fẹ́ pé kí ẹnìkan kẹ táwọn sẹ́nìkan. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má tẹ̀ ká jẹ́ ká taṣọ àgẹ̀rẹ̀ sẹ́nìkan kan. We are for peace. We are for diplomacy. We are diplomatic We are not for war. We are not for violence. For diplomacy as our right. Our right. That's our right. Nobody can deprive of our right. So please. Mo rọ̀ wá gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Oòduà awareness. Ọjọ́ ọ̀la tó dára. Ọjọ́ ọ̀la tó dára tó dẹ̀ ti dúró. Ó ti zẹ̀. Yorùbá nation. No going back. Ìgbòho ṣá. Iṣẹ́ ìtẹ̀síwájú. Bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀wọ́, we are not for violence o. We are decent people. We are decent nation. And that is exactly what we want to achieve. And originally we have achieved it already. So that is ẹni tí ó mọ̀ ní òun. Ẹni tí ó mọ̀ ní òun. Mo rọ̀ wá mo bẹ̀ yín gbogbo ẹ̀yin èèyàn mi. Tó bá yẹ pé ẹ jẹ́ èèyàn mi, ẹ má kò sí àlọ́ jagun. Ẹni tí ó bá ti wá bá wa, ẹ má jẹ́ kí a lọ bá. Ẹ má lọ bá o. Tó bá tẹ̀ wá bá wa, ẹ jẹ́ ká dọ̀bálẹ̀. Ẹ má bínú. Ó sì jẹ́ kó rí nìyẹn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá òótọ́, àṣẹ. Ẹ lọ rí àṣẹ. Ẹni bẹ́ẹ̀ máa lọ. Láwọn onídé bá láṣẹ Èdùmàrè. Ṣé ẹ rí bàbá wa baálẹ̀ tí wọ́n ń bá wa sọ̀rọ̀? Bàbá wa baálẹ̀ Owódé Ṣàgóbùnmi. Gbogbo Owódé #1 Kábàtà. Àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Tẹ́ bá ti wá rí àwọn bàbá wa níwájú, ẹ ti mọ̀ wípé wọ́n fi gbogbo ọkàn, gbogbo ara, gbogbo ọ̀fọ̀kànbalẹ̀ ìgbésẹ̀ ilẹ̀ Yorùbá ó ti dúró. Wọ́n ti gbà wá lálejò láti àná wọ́n ti gbà wá lálejò. Wọ́n dẹ̀ ṣe dáadáa fún wa. Wàláì bóyá jẹ́ nìyẹn. Ọlọ́run àtúbọ̀ máa lọ́rọ̀ ẹ̀yìn bá wa. Kò ní sun ní kò ní rẹ̀yìn. Agbára ní tó bá ní kẹ́ máa bọ̀ lẹ́ni dé bá. Láṣẹ Èdùmàrè. Àwọn àdẹ̀ lọ́re. Àbọ̀re. Ẹni bá ní ká máa lọ́re. Láàrin dé. Ìgbòho. Jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí mímọ́ ikọ̀ mi dùbúyọ̀ náà ni o. Bóyá jẹ́ nìyẹn. Ṣé àwọn Koiki they are set. Koiki Media. We are close to your doorstep. Koiki Media is close to your doorstep. Ọmọ Oòduà lápapọ̀ lórí ìwọ bá wà.
No going back, no going back. Iṣẹ́ tẹ̀síwájú. Yorùbá nation ni a fẹ́ o. Yorùbá nation ni a fẹ́ o. Yorùbá nation ni a fẹ́ o. Ẹ jọ gbogbo ẹ̀yìn máa lọ sọ́dọ̀ yé wa. Ọ̀rọ̀ bàbá Ahmed ọ̀rọ̀. Yorùbá nation ni a fẹ́ o. Yorùbá nation ni a fẹ́ o. Báyìí máa lè yẹn ní pé a bá kú omi nísìnyí, a bá fi lọlé, a máa fi ṣe. Ibẹ̀ náà la máa fi gbà lọ. Kò sáà ní jẹ́ pé ẹ̀kẹ́ ní síbi la máa dún bí ọ. Àwọn yàrá tó ti jẹun kánú, wọ́n jí wọn lé, wọ́n bá àwọn yàrá sùn. Àwọn òfẹ́ ẹ̀ máa ń lẹ Yorùbá. Àwọn oṣù Haúsá, àwọn oṣù Ìgbò, ọmọ Yorùbá làwa o. Tọkàntọkàn ara ọmọ alẹ́ Yorùbá ló ní sọ́pọ̀tì Yorùbá nation. Yorùbá nation ni a fẹ́ o. Ilé wa, ilé bàbá wa, àwọn òṣèlú mọ́. Ẹ̀dọ̀ mọ́tò yẹn mọ́tò yẹn ti tó. ṣẹlẹ̀ sáwọn ìyá yín tó ṣẹlẹ̀ sáwọn ẹ̀gbọ́n yín tó ṣẹlẹ̀ sáwọn àbúrò yín lẹ́sẹ̀ wọn ló fúlàní jí àwọn èèyàn gbé wọ́n ń pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá làwọn fẹ́. Yorùbá nation ni a fẹ́ o Yorùbá nation ni a fẹ́ o nílẹ̀ wa nílẹ̀ bàbá wa àwọn òṣè PDP àti APC mọ́ nílẹ̀ Yorùbá kò sí ìwọ̀n pé APC àbí PDP mọ́. Yorùbá nation ni a fẹ́ o Yorùbá nation ni a fẹ́ o nílẹ̀ wa nílẹ̀ bàbá wa àwọn òṣèlú lórí ẹ̀yẹ o ayé wa kọ́ lọ sí. Ọlọ́run kò lè jẹ́ bí wọ́n bá sọ pé ìgbẹ́ tó wù ẹ̀dá ti ṣe ọ̀gbọ́n èmi ti bẹ̀rù nínú ìbàdí ìyàbá ẹgbà èso poverty Nàìjíríà suffering as my name ní odò fídíà orúkọ tí wọ́n sọmọ ní òun ìtọ́ba bèbí lè rí pé ilẹ̀ Yorùbá lèmi ti wá o èmi ò sọmọ Nàìjíríà o òmí ò sọmọ Nàìjíríà o ọmọ Yorùbá ni òmí yọ ó jáde ẹ Yorùbá nation ó ti sẹ lógo
Yorùbá nation ó ti dúró nílẹ̀ Yorùbá. Yorùbá ni ó ti sẹ̀. Ìlú Owódé ló pè bí useless countries. Yorùbá nation ó ti dúró. No going back. No going back. Ó ti dúró, no going back. Wọ́n jẹ́ nìyẹn, ó ti sẹ̀. Kò sí PDP mọ́, kò sí APC mọ́lẹ̀ Yorùbá. Kò sí Òwòrè mọ́lẹ̀ Yorùbá. Yorùbá nation òun ló lè ṣe, ó ti dúró. Ẹ̀yin tẹ́ mọ́lẹ̀ mọ́ Yorùbá nation ti dúró. Fúláàgì Yorùbá lélẹ̀. Kò sí ọ̀tọ̀ pé Nàìjíríà mọ́. Ó ti dúró. No going back. Yorùbá nation. No going back. Ẹ̀yin tẹ́ mọ́lẹ̀ mọ́ o. Kò sí Nàìjíríà mọ́ nílẹ̀ Yorùbá. Nàìjíríà ti expire. Bóyá jẹ́ nìyẹn. Bóyá jẹ́ nìyẹn. Bóyá jẹ́ nìyẹn. Kò sí Nàìjíríà mọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ilé àmọ́ lọ́la. Yorùbá nation la ń béèrè o. Àwa ti mórí wa ti mọ́rùn wá lágé ìsà tó ń jó lóru. Gbogbo ilé àmọ́ lọ́la. Yorùbá nation la ń béèrè o. Àwa ti dúró tán o. Jagunjagun lẹ Yorùbá ti dúró. Ìyá mi ẹlẹ́wà. Ìyá mi gbà. Orí àkọ́kọ́ láìpẹ́ láì jìnnà. Ọjà ẹ̀ máa kú jù báyìí. Láṣẹ Èdùmàrè. Ó ti kú ọ̀rẹ́dì, ó ti kú ọ̀rẹ́dì. Ó ti sú wa, ò fẹ́jú àfọ̀gùn ajínigbé mọ́. Ẹ wo gbogbo olùgbòye rí. Ẹ wo lẹ̀, ẹ wo lẹ̀, ẹ wo nàkọ́, ẹ wo lẹ̀. A máa ṣe náà. Yorùbá nation ti sẹ̀. No going back. Yorùbá nation. Ó ti dúró. Yorùbá nation ti dúró. No going back. No going back. School ọ̀fẹ́ lórí irọ́. Fúláàgì Yorùbá nation rẹ o. Àwọn òsì Nàìjíríà mọ̀, òun là ń sọ fún yìí. Kó máa pọ̀ létí. Bóyá ẹ fẹ́ Yorùbá nation, bóyá ẹ fẹ́, àwa ti gba Yorùbá nation. Kò tí ì yé yín. Òmìnira wa ti gbòmìnira wa. Àti pẹ̀lú location fún wa náà mọ̀. Bóyá ẹ fẹ́ Yorùbá nation bẹ́ẹ̀ fẹ́, àwa ti gba Yorùbá nation ready. Kò lè yé yín. Ó ti dúró, no going back. Ó ti sẹ̀, Yorùbá nation ti dúró. Kò sí ìbátan pé Nàìjíríà mọ̀. Nàìjíríà ti expire. Ó ti dúró. Kò sí Nàìjíríà mọ́ nílẹ̀ Yorùbá. No more Nigeria. Ẹni tó bá bẹ àná bí abẹ. Yorùbá nation ti dúró. No going back. A máa ṣe títù tó yọ kùnùnù lórí irọ́. Lórí irọ́. Ṣé náà máa ṣòfin lórí irọ́? Lórí irọ́. A máa ṣe títì fún yẹn máa fún nílé ìwé ọ̀fẹ́. Lórí irọ́. Lórí irọ́ ni o. Kò sí Nàìjíríà mọ́, Yorùbá nation ti dúró. No going back. Wọ́n jí àwọn ọmọ wa gbé. Kò sí nǹkan tí gọ́ọ̀mù. Wọ́n jí àwọn ọba gbé. Wọ́n bá wọn ìyàwó sùn. Yorùbá nation. Ó ti dúró. Ṣẹ́ẹ̀rì fúláàgì Yorùbá nation ni. Nílùú Owódé, Ìmẹ̀kọ, Ìlara. Yorùbá nation. Yorùbá nation. Ó ti sẹ̀. No going back. Ó ti dúró. Bàbá mi wà á pẹ́ láyé. Ó ti dúró. Orílẹ̀-èdè Yorùbá ti stand. Yorùbá nation. Yorùbá nation. Èyí tí wọ́n pa wá ti tó. Ó ti dúró. Tí Fúlàní gbé wọ́n fẹ́ràn joko wá ti tó. Ẹ̀dá tí mọ̀lẹ́ mọ̀. Wọ́n gbé àwọn ọba wa. Wọ́n ní kí tọ́ báyìí. Tí wọ́n gbé àwọn èèyàn wa. Ẹ̀rí ọ̀nà Olúwa ẹni bóyá rí. Àwọn èèyàn wa ni wọ́n wà bẹ̀ ni wọ́n tún ọ̀nà ṣe o. Adẹ̀lá ní gọ́ọ̀mẹ̀ntì. Kò sí gọ́ọ̀mẹ̀ntì kankan. Orí irọ́ ni wọ́n ń gbowó, wọ́n ń gba gbogbo ẹ̀. Wọ́n ń lórí àwọn ọmọ Yorùbá. Orí irọ́. Yorùbá nation. Yorùbá nation ti dúró. Ilẹ̀ Yorùbá ló pẹ́ bí eléyìí ṣe Nàìjíríà o. Eléyìí ṣe Nàìjíríà, ilẹ̀ Yorùbá lélẹ́yìí o. Ilẹ̀ Yorùbá lélẹ́yìí Yorùbá nation. Eléyìí ṣe Nàìjíríà o. Nàìjíríà kò sí Nàìjíríà mọ́ o. Kò sí Nàìjíríà mọ́, ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Àgàgà yóò obìnrin. Ilẹ̀ Yorùbá ló pẹ́ bí o. Ilẹ̀ Yorùbá ló pẹ́ bí o.
kò sí olóṣèlú kankan. ilẹ̀ Yorùbá ló ń pè bí Yorùbá kò sí olóṣèlú kankan. ó ti dúró. gbogbo ìtọ́ lò wá ti tó. ó tó gẹ́. ẹ̀yin gan mo rí kí ẹ̀yin obìnrin ẹ̀yin lẹ́ sanwó skul jù lẹ́ sanwó skul àwọn ọmọ tí wọ́n bá ti fẹ́ dìbò wọ́n máa sọ wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni kò sí kankan fẹ́ irọ́ ni. kò sí mọ́ Nàìjíríà ti expire kò sí Nàìjíríà mọ́ ṣé àwọn ìyá wa bá ń ṣe ìkànjú ṣe rí báyìí ẹ wọ àwọn ìyá wa ẹ wò wọn. lórí irọ́ lórí irọ́ lórí irọ́ lórí irọ́ ni o no going back. àṣẹ àṣẹ Yorùbá ní tó ti dúró Yorùbá ní tó ti dúró bóyá jẹ́ nìyẹn. lórí irọ́ Oòduà nation ó ti dúró ó ti zẹ̀ kò sí ọlọ́pàá Nàìjíríà mọ́ o orílẹ̀ Yorùbá ti dúró ó ti dúró ó ti dúró ó ti dúró ẹdúró. ẹ lè mọ́ra ọ̀kadà ẹ mẹ́rẹ́ ẹ lè mọ́ra ọ̀kadà yìí ẹ fi sára ọ̀kadà yìí. ẹ̀ka kí bòwọ́ pé nìkan jẹ́ òṣèmùkẹ́ ipò ṣe dáadáa. bàbá mi ń gbọ́ májẹ̀ sọ̀rọ̀ ń gbọ́ báyìí wọ́n ń gbọ́ báyìí ẹ lè mọ́ra ọ̀kadà yìí ẹ lè mọ́ra ọ̀kadà yìí. ìyẹn ṣàṣeyọrí àṣẹ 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 Nàìjíríà pín. ó ti pín ó ti pín iṣẹ́ ìtẹ̀síwájú bóyá jẹ́ nìyẹn o. àbá mi. àwọn oúnjẹ olóṣèlú. bàbá mi. lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ yín ni bàbá mi. lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ yín bàbá mi. lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ yín ni. àwọn tí wọ́n jẹ́ olóyè wọ́n jí wọn gbé. wọ́n já ọ̀gá bẹ́ẹ̀sì. wọ́n jí wọn gbé. wọ́n dìbò sápò ara wọn. àwọn ọmọ tí wọ́n kàwé àwọn ọmọ tí wọ́n dán gbogbo àwọn ọmọ mẹ̀kúnnù kò sí nǹkan kan. bẹ́ẹ̀ni no going back. ẹ lé wọn dànù ẹjìkò fún wọn tó lóṣèlú bá ti wá bá yín ẹ lẹ́bàá wọn ṣe Nàìjíríà mọ́. ìyá mi oko tẹ ẹ dájọ́ kìíní àná tí àwọn Fúlàní tí wọ́n fẹ́ràn jókòó kí ló ṣẹlẹ̀ pẹ̀lú yín. ẹ sọ̀rọ̀ sókè. àwọn ológbowó lọ́wọ́ yín ni wọ́n gbowó lọ́wọ́ yín àwọn màálù dẹ̀ fẹ́ràn jókòó yín. ẹ wò yá yìí ẹ wò bí yà ṣe rí fúnra ẹ̀ ló ń dá oko ó ń fi owó ó fi ń dá oko àwọn màálù lọ jẹ wọ́n fa wàhálà yẹn ìyá yẹn tún sanwó wọ́n tún sanwó jókòó nílé ìlú kò sí nǹkan wọn ò fún yá yìí ní kankan ǹjẹ́ eléyìí tá à ń gbé kiri báwo ló ṣe rí lójú yín. ó ti dáa. kílẹ̀ ní àmọ̀ràn tẹ́ ẹ fẹ́ sọ tí ẹ fẹ́ sọ. fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lágbàáyé. gbogbo àgbáyé rí. gbogbo àgbáyé ló rí yín báyìí o. ó dáa pé ó ṣe gbé e kalẹ̀ yọ kó kọ̀yà ló dáa. wọ́n kọ̀yà fún yín. wọ́n jí èèyàn gbé o àwọn èèyàn jí èèyàn gbé o wọ́n kàn èèyàn jí gbé gan-an. àmọ́ ẹ lè join wọn. kò sí wàhálà wọ́n jí èèyàn gbé. à ń jí gbé ló kù báyìí kí wá ní wàhálà. àwọn ló ń jí ọ̀ṣọ́ àwọn Yorùbá bá ọmọ Ìgbò àbá ọmọ Haúsá ló ń jí àbá Fúlàní àmọ́ Haúsá di Fúlàní àbí. àwọn Haúsá Fúlàní kankan ni wọ́n ń jí èèyàn gbé. a sì fẹ́ bẹ́ẹ̀. bọ́dà mi lálẹ́ làáfíà nílùú làwọn fẹ́. bọ́dà mi ìyá ti tó àbí ó ti tó. ó ti tó gẹ́. àfẹ́yà. no going back. no going back. Ìgbòho ṣá. iṣẹ́ tẹ̀síwájú. Oh yeah. 61 98 No, I can't again. 082 66 61 98 fún àbúrò ẹ fọ́tò yẹn kó tó yà wá ìwọ máa bàbá yẹn ní obìnrin. tí o bá lè ṣe bí akẹ́ bá wa ṣe ọmọ nìyẹn Yorùbá nation ó ti zẹ̀. ó ti zẹ̀. ó ti dúró. ó ti dúró.
fẹ́ location 419 mọ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́ gbà. Kò sí àmì bí mo tó fẹ́ yàn ni. Ìjọba kan tó fi ẹ̀yìn mọ̀. Kò síjọba. Kò ní nọ́mbà wọn nìyẹn. Kò sí ojú àti wọlé. Inú ń bí mi ní Nàìjíríà bẹ́ẹ̀. Inú bí ní Nàìjíríà. Ẹ lọ́wọ́ náà ẹgbẹ́ bí ọ̀sẹ̀ ṣànà tó Kí ló fà á tí inú ṣe ń bí bàbá mi? Kò sóṣèlú, kò sí ìjọba mọ́. Àwọn ọ̀jẹ̀lú ló wà ńbẹ̀. Ọ̀jẹ̀lú ni. Kò sóṣèlú mọ́. Ọmọ yẹn wá ẹ ká sáré rí bàbá a lè máa ní time. Ó yá ṣó ti yá. Oh, surrender. Ó ti yá bì. Ká má ṣe takura wa mọ́. Bó jẹ́ nìyẹn sáìdì rẹ̀ ò wálẹ̀ ọmọ ìyá mi orí ẹ pé jù àwọn alánilẹ̀ wa bá wá o mélòó báwo lára Fúlàní kéré. Fúlàní kéré federal government ló ń fún wọn lágbára mélòó lára Fúlàní. Àbórí Fúlàní yìí ni àbí Fúlàní ìyá wèrè ni Fúlàní ló fún wọn lágbára federal government ló fún wọn lágbára jáde. Alákìísà tó ń jó lóru gbogbo ilẹ̀ àmọ́ lọ́la Yorùbá nation là ń béèrè àmọ́rùn wa. Alákìísà tó ń jó lóru gbogbo ilẹ̀ àmọ́ lọ́la Yorùbá nation là ń béèrè o àmóríwá àmọ́rùnwá àmóríwá àmọ́rùnwá kò sí èrè omeyan no going back Chisom Adéyẹmọ Ìgbòho Ṣàolúwa mi no going back Yorùbá nation ti dúró àwọn ọba Nàìjíríà ṣe mọ́ àwọn ọba bí tẹ́yà bá wọn ṣe mọ́ Yorùbá nation ti dúró kò sí Nàìjíríà mọ́ o. Àwọn ò sí pẹ̀lú ní olóṣèlú mọ́. Bóyá jẹ́ nìyẹn kọ́mọ lọ Katsina kọ́mọ lọ sí north. Àwọn ò sí pẹ̀lú olóṣèlú. Àwọn ọmọ Yorùbá tó bá dìbò a máa gbọ́ wòtò lẹ́yìn ẹ̀. Orílẹ̀-èdè Yorùbá là ń bèrè fún. Ọmọ Yorùbá tó bá lọ dìbò fún Nàìjíríà a máa gbọ́ wòtò lẹ́yìn ẹ̀. Ó yẹ tọ̀nà. Orílẹ̀-èdè Yorùbá là wà ń bèrè fún. Àmọ̀rùn. Orílẹ̀-èdè Yorùbá ó ti dúró. Alákìísà tó ń jó. Ó wà òkè. Ó dà báyìí. Yorùbá nation là ń béèrè o ṣe wípé àmóríwá àmọ́rùnwá. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pọ̀lọ́gbọ́n lọ́gá lágbára. Ó jẹ́ nìyẹn Yorùbá lọ́gbọ̀ngàn bàbá mi o ẹlẹ́sà bàbá mi ẹgbẹ́ fún àṣà kò ní sí kò ní rẹ́yìn lágbára Ọlọ́run àṣẹ Èdùmàrè bàbá mi lágbára Ọlọ́run tí mo máa fún yín ní agbára kò ní sí kò ní rẹ́yìn lágbára Ọlọ́run sà ẹ̀sà ẹlẹ́sà yẹ́sà. Gbogbo ẹni bá ti nífẹ̀ẹ́ sí orílẹ̀-èdè Yorùbá wọn ò ní jí gbé o. Àìrí wọn látàárọ̀. Sáìdì rí ọmọ ìyá mi ò wálẹ̀. Bóyá jẹ́ nìyẹn kíkú má pa lánàá wa Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàolúwa mi bàbá dáàmì ẹ̀kọ́kọ́ Fúlàní ikú ò ní pa ẹ́ láṣẹ Èdùmàrè no going back. Ìyá o. Oye jẹ́ nìyẹn o Yorùbá nation là ń béèrè o. No going back. Alákìísà tó ń jó lóru bó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la Yorùbá nation là ń béèrè o
amòrìwá mọ́rùn wá ṣáìdì rè wálé ọmọ ìyá mi bóyá jẹ́ nìyẹn ìbílẹ̀ pọ̀ rẹpẹtẹ bóyá jẹ́ nìyẹn omeyo is here ado awareness is here misi abo iron lady is here oya gbo ààrẹ coordinator adé ọdún ó tiẹ̀ no going back iṣẹ́ tẹ̀síwájú no going back wéé jẹ́ nìyẹn no going back àwọn amóríwá mọ́rùn wá kò dẹ̀ ní ń wá láṣẹ Èdùmàrè kò ní ń wá ẹni tó wá ní ká má bọ̀ láàní dé bá ìbílẹ̀ làwọn eléyìí o àwọn eléyìí ọkọ̀ fojú jọ ọmọ bọ́tà ni o ó pọ̀ ókè méjì ẹ̀ẹ́dẹ́gbẹ̀lá méjì rẹ̀ Ọlọ́run. Bóyá jẹ́ nìyẹn o Yorùbá nation ó ti dúró ṣẹ́rí báyìí bóyá jẹ́ nìyẹn agbébánà Yorùbá nation wá sí di òòṣà kọ́ lè mọ̀ pé yes àwọn ọmọ Yorùbá dúró tán afẹ́wá ṣàdúrà ń bí ni wọ́n lè fi rí pé àpọ̀ wọ́n bá wọn yàn díẹ̀ àmọ́ gbogbo àdúrà bá ti gbà nínú lédì ń bí ó ti di mímúṣẹ torí bàbá gbóyè wa pátápátá ọ̀dọ̀ wọn la wá yìí bóyá jẹ́ nìyẹn kò ní sú wa kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè gbogbo tá a bá ti ń gbà sí àìdè a máa gba ìní ọ̀nà àgbà ìní tàgbára a máa gba ìní àwọn òní tẹ́ kóṣẹ́kóṣẹ́ ti lákọ̀ṣẹ́ láṣẹ Èdùmàrè bàbá ló tún wọlé bọ̀ yìí ẹ̀rí pé àdúrà ti ń gbà wọ́n ní Yorùbá ni mí Yorùbá nìran mi àwọn máa kí wọ́n ní ẹni tó bá ní ká má bọ̀ láyìn dé bá wọ́n ní àgbà ìtàgbára ẹ̀rù tó bá ti ń gbé bánà tá ti ń gbé flag Yorùbá nation di àwọn máa gbà yìí ní àní tẹ́ àní tí lágbára Ọlọ́run Ọlọ́run gbé flag Yorùbá nation wọnú ilé dìyì lágbára Ọlọ́run àti gba Yorùbá nation àti gba Yorùbá nation ìbọn Ọlọ́run ìbẹ̀ èèyàn ìbọn Ọlọ́run ìbọn májàsọ́lá Ìgbòho òòṣà ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní láṣẹ Èdùmàrè bí à ń gbé flag Yorùbá nation wọnú lédì yìí àti gba Yorùbá nation nígbà à ń gbé flag Yorùbá nation wọnú lédì yìí àti gba Yorùbá nation wọn tí àbá bá tún wá dé tó bá tún wá fẹnu àṣẹ tẹ ó ti di ọdún ti mímúṣẹ àyín lọ àyín bọ̀ lọ́wọ́ ń yẹnu àwọn wà nínú owó dé báyìí mọ láti inú owó dé à ń lọ sáfọ̀n láti Afọ̀n à ń lọ sí Mẹ̀kọ láti Mẹ̀kọ Ìlara láti òkè à ń lọ sí Dọ̀fà láti Dọ̀fà à ń lọ sí Ìlara bóyá máa jẹ́ ni a máa lọ́ọ̀rẹ́ a máa bọ̀ọ̀rẹ́ wọ́n náà yín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹn nu àwa máa lọ́ọ̀rẹ́ a máa bọ̀ọ̀rẹ́ bàbá wa ti ń bọ̀ kóṣẹ́kóṣẹ́ tì lákọ̀ṣẹ́ bóyá jẹ́ ni ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá tẹ́ bá rí pé à ń ṣe Yorùbá ni tá à ń gbàdúrà ń bí mẹ́ta òun ni torí wà ní wọ́n máa pè ní ọba ohun mẹ́ta ló máa ń ké ọba tó bá ń pe jẹ́ òun jẹ́ àfà àbóhùn kan jẹ́ kírísítẹ́nì àbóhùn kan jẹ́ bí abíkíní kò tí ì ṣọba bọ́bá tó bá mẹ́ta papọ̀ òun ló ń pè lọ́ba òun ló fi jẹ́ pé mẹ́ta òun ni so ẹjọ́ àwọn ọmọ Yorùbá tẹ́ bá rí pé wá síbí kò ní bí abẹ́ta bá ti gba Yorùbá nation bí abẹ́ sọ di ilé babaláwo but àáfi tí babaláwo sáyé wọn àáfi tàwọn tí àfà sáyé wọn àáfi tí kírísítẹ́nì sáyé wọn ikọ̀ òní dì kan lọ́wọ́ torí tó bá ti wà lórí òfurufú apá kan ò lè máa dì kan lọ́wọ́ gbogbo ẹ̀fọ́ rẹ̀ ó fò ok kọ́ gbé kalẹ̀ wọ́n lè bá gbé kalẹ̀ ó dábẹ́ bàbá ló ok bàbá wa ẹ ṣeun gan ẹ káàbọ̀ sá ẹ bá tẹ ijó gbé. ẹ̀yin lè ra àfikún ní ẹsẹ̀ gbé wọn. Okay, where are you?
mo sáré wá drop òkè bàbá lógbòdù. kí ọmọ yé wa ṣọmọ yìí ni. aláwọ̀ jẹrà gan. akọ̀wọ̀n àbá mi. tẹ̀mílẹ̀. ọmọ yín náà ní sábà. Akérògùn ló ń sọ̀rọ̀. Akérògùn gbogbo yé wa. Gbogbo afọ. oníbàjẹ́ fún yín bàbá. Akérògùn ẹlẹ́sà bá mi. Àwo Ifá ọ̀ndà ọwọ́ mi rèé. Bàbá fẹ́ bá gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀. Ọ̀dà ẹ̀yìn Ifá ọ̀fọ̀rẹ̀. Àṣẹ. Mo tún wí lẹ́ẹ̀kan sí Ifá ọ̀fọ̀rẹ̀. Àṣẹ. Mo tún wí lẹ́ẹ̀kan sí Ifá ọ̀fọ̀rẹ̀. Àṣẹ. Ẹ lọ̀rẹ̀ ẹ bọ̀rẹ̀. Àṣẹ. Ìkọ́ bọ́lá. Àṣẹ. Bẹ́ẹ̀ bá dọ̀hùn ẹni bá ní tìyín báwo á pàdé àgbà kù. Àṣẹ. Ẹni bá sọ pé ẹ ṣe jáde ńlé lọ ṣe ohun tẹ́ ń ṣe yìí tínú bá ń bi ẹni délé bá. Àṣẹ. Gbogbo bí mo ṣe ń wí yìí ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ nígbìn bá ṣọ́ àfàyẹ rẹ̀. Àṣẹ. Níjọba bá ṣọ́ àfàyẹ rẹ̀. Àṣẹ. Níjọ́ táwọn ìyá bá rí kó ṣe bá àbùkù kan. Àṣẹ. Tọ́jà bá pọ́n láwùjẹ gbẹ báyìí wọ́n á ka ni. Gbogbo ẹni bá ní ẹ̀yìn lọ ẹ̀yìn bọ̀ ẹni délé bá. Àṣẹ. Awo. àjọbọ ni ó. Ẹ̀fọ́ ńlẹ́fọ́ láwo ó ṣe máa ń jẹ́ nìyẹn. Oníkà fi sí à. A fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá. A dẹ̀ fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá nation ìrìn àjò tí à ń rìn. Kankan náà rí igi pẹ̀lú ọ̀pẹ̀lẹ̀ ṣe ń wí ètò ó ti yánu sọ ohun tí ẹ fẹ́ sọ pé kò sí. àjìbò jẹ ọlọmọrin wa ọ̀nà tó tó kájọ pẹ́ o
ó ọ̀nà kẹ́kẹ́ yòókù ẹlẹ́kùn mọ́tò àkọsílẹ̀ ìjọba bá pa òbí di ọkọ̀jọ ìkúta ọ̀sẹ̀ gbangba tẹ́lẹ̀wọ́ ọdún dá má dùn ìtẹ̀ ọ̀lẹ́tẹ̀ ti kú ní irú ọdún mẹ́ta kọ̀rẹ́ mọ́ pé pọ̀ kàgbà ọdún wúlẹ̀ fún mi kẹfẹ́ ìdáàmú ìṣẹ́ náà mo ti sọ náà sọ fúnra òdù nígbàdúrà wọn pé wọn náà kú ilé-ẹjọ́ wí kì í ṣe ẹ̀fọn alébówó tọmọdé lójú a máa falẹ̀ ẹ̀ka o òdùá lè ṣà Sunday Igboho bàbá Banji Akintoye Ìyá Onítìrí Gani Adams Ìmáàmù Ìlọrin ìyàwó Ṣọlá kò gbọdọ̀ kú. Ṣọlá kò gbọdọ̀ kú. àwọn lójó kó ká pèrò fọlíyà ìpọ̀jù kàbùkù gbà dádúró gbogbo yín náà lálẹ́ ìṣàdúrà lọ́tún lókè àtìgbé kó jẹ́ pé a máa ṣèrú lọ́dọọdún kò sẹ́nà kò sí àǹfààní kan ilé ìwé kò lójú àkóso ká gbádùn tó bá ní nǹkan lóko gbogbo ẹ̀ lè àwọn àfihàn jẹ báwo ni káwí làwọn Yorùbá náà lè dákun pọ̀ mọ́ làwọn kan lérò kàwé kí àwọn gbélé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. pọ́n ẹ bá dé ṣe é náà ọmọ Tógò dá dúró. Bẹ̀nẹ̀ dá dúró. àwọn Bẹ̀nẹ̀ dá dúró. Gánà dá dúró. ọbẹ̀ débẹ̀ ń gbẹ̀yìn. àwa ẹnìkan ò rí Buhari kó dé nà ìwò. gbogbo tọ́wé nkankan ìta náà ó ń kiri tọ́jú orílẹ̀-èdè Fásí. àwa ò mọ orílẹ̀-èdè bẹ́ẹ̀dẹ̀ntì níwò. kálukú lọ lílọ ẹ̀. kálukú mọ ọmọ ibi tí ń ṣe orí gbogbo onílé ọ̀ṣẹ́ráìlì mẹ́kọ́ àfọ̀ ó bá dá látà ètò gbogbo élukèlù níbọ̀ ẹ̀kọ́ kó má kọ bala o. àṣẹ. wọ́n ní ṣọ̀kúlà kẹ́dù ìṣọ́bí ṣọ̀kúlà kẹ́dù ìṣọ̀kọ̀tọ̀ ó kúkú lọ́yé àkàlà máa gbọ́ràn mọ́ èbòbò kì í bójú òsì kótókólà ẹgbẹ̀pà bí kò débẹ̀ ayẹ kẹ́wọ́ ìyókù kẹ́wọ́ ìyòsà ìjọlú ọ̀tún ìjọlú òsì àwọn akọ́dà àwọn àṣẹ̀dá àwọn ọlọ́kọ́ tuntun lọ́pọ̀ kérébù náà ìjẹba ayé ìjẹba ọ̀run ọmọ Yorùbá níbu dádúró ọlọ́sọ̀ síbi ọ̀rọ̀ tí ọ̀sán ìlú máa wà kò mọ́ kẹ́wọ́ lọ ló kẹ́wọ́ lọ ló sà gbogbo àjọ ìṣẹ̀ ìjọlú ọ̀tún ìjọlú òsì lákàáyé kùtù abálágbé alágbẹ̀dẹ ìfẹ́ bí ọmọ ògùdà kẹ̀kẹ́ bàtà láàbíà ọba láti àjàlá àrùn fẹ́ kórè ó nà lọ́nà ìṣọ̀gbọ́n ilé ilẹ̀ nílàdà káṣẹ́ ìrèwé odò owó ìgbà ya ìyá àjàjà mẹ́rú ìyá àdélẹ̀lé láyọ̀ ìyá kò ní fọwọ́ bú àkò ní fẹsẹ̀ pa yìí kò ní sókù kan bẹ́ẹ̀ ni kọjá bẹ́ẹ̀ ni kò rí ìyá ẹjẹ́ ṣe yẹ lọ́lẹ́kẹ̀ẹ́ ṣe gbogbo àjọ ìṣàn ìfọwọ́júmọ́ òkú ṣọ̀gbó ọmọlú ondo ìbejì aráigbó ògbójúgbò ògbọ́fúnmáwà odò àgbègbè nìkan adéwò bí ọlọ àkàrùn ọ̀kún ọba nílé ọdún ọba òní ọba ọlá ọba orí òtòkòtò ìṣiṣẹ́ ní àwọn gbẹ́gẹ́ ilé náà ó lè wọ gbórígbó òkú kété pọ̀ ọba ọmọ ìbejì aráigbó gbogbo kété pátá yàmọ̀ ya kùmọ̀ ya àtẹ̀pẹ̀ ya kọ̀ àtẹ̀pẹ̀ ìwọ ọlọ́run bá jíjẹ ọba òkú adániwáyé má ní gbọ̀gbé onílẹ̀ ibi ilẹ̀ ọ̀gá àkọ́kọ́ ọlọ́pùrìkà wọn ká lọ yọ kábọ̀ yìí wọ́n yóò ṣùgbọ́n láti fi nǹkan wà ní olólóṣèlú ó láàbọ̀ wẹ̀kà ìyá yìí kìíní ọ̀gá má lè ráyè jáde ó ní kí dáláyẹ̀sí ní kó dáláyẹ̀sí ní wọ́n ní ọkùnkùn márùn-ún ó máa tó bẹ́ńtì òkìkí ẹ̀yìn ń dùn bẹ́ẹ̀ ni kọjá bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀kùn náà mo lu bẹ́ẹ̀ ni kọjá bẹ́ẹ̀ ni wọ́n ọ̀nàbọ̀tẹ́ àjìbó ìṣe ọlọ́mọ ìwà ọlọ́mọ náà tó ká tó pẹ́ o. Ọgọ́ bọ̀tẹ́n kí o kalẹ̀ gbogbo sálà bọ́tí kalẹ̀ torí òde líle ní ọ̀nà kò sẹ́rọ̀ bí sáré mú lọ bù sí. ẹ bá. máa jẹ kó fúgọ̀ ọkọ fọlọ́wọ́ yín o. náà bá yàn lákàá lọ́sẹ̀ ẹ̀fẹ̀ sí owó tí a ti ná ẹ̀ ń ṣe abẹ́ ẹ̀dọ̀ òfin ibi ni ó ti bàjẹ́ ẹ̀pẹ̀lẹ́ gbogbo ìparí láti lọ ẹ̀pẹ̀lẹ́ ṣáínà ọ̀gá ló kù láńtọ́rà kan. olúwa mú ọtí kọlẹ̀.
ó ná o ìjọlú ọ̀tún ìjọlú òsì àwọn akọ́dá àwọn àṣẹ̀dá àwọn ọlọ́kọ́ tuntun kábọ̀ kéégún náà ọtí ìdáná lọtí kìítì ó ní bàbá kìíbà ọtí yorùbá lè má nígbà ipa owó ipa aya ipa ọmọ ipa làbẹ́ àlìkọjẹ o ìbò owó ìpò aya ìbò ọmọ ìbò àlàbẹ́ àlìkọmọ gbúdọ̀ náà lé ní o gbogbo àwọn tó wà ní ọmọ yorùbá tó wà nílùú òyìnbó tí wọ́n ń di gbogbo gíní fọdúkẹ́dẹ́ ní sinmi ọ̀gá nù àti àyẹ̀ kásì nà ọkọ̀ yẹjẹ bẹ́ẹ̀ ni kọjá bẹ́ẹ̀ ni kò yẹ. àṣẹ. ọlọ́jọ́ gómìnà pátá ní o. sá ok kí ni ká ṣe sá ok sá ẹ gbà sá. ẹ̀rí sẹ́ ìwé kò jí. ṣe ká mú sọ ṣé mi náà lè dá sí gbogbo ẹ. wọlẹ́gba olùsèlú ti bù olùsèlú tó wà fi ọmọ yíyé yìí ìjọyè èyí mọ̀ nínú ayé lè ẹlẹ́gba ni wọlẹ́gba epo ẹnìkan ẹlẹ́gba tọ́lẹ̀ lé ẹnìkan ẹlẹ́gba tí ẹ ti tọ́jú ẹ̀ ẹlẹ́gba iṣu etu ẹtì kan tí nàìjọ ẹsẹ mọ lẹba bíra yín ẹtì kan àmọ́ ní ti ká bóni ọmọ yé wa dà ọmọ yé wa dà gbogbo ẹ̀ làwọn